Ẹ káàbọ̀ fòwe tòní. Ẹ ṣeun. Òwe wa tòní o, kò ṣòro lọmọ alágbẹ̀dẹ kì í fi lọ́kọ́. Ìtumọ̀ òwe yìí lédè. Òwe yìí ń ṣàdáyanrí wípé ìmáa fojú bíntín tàbí yẹpẹrẹ iṣẹ́ tí ó wà nídìí rírọ ọkọ́ ní kì í jẹ́ kí ọmọ alágbẹ̀dẹ ó ní ọkọ́ tirẹ̀, tòun ti wípé ilé wọn ni wọ́n ti ń ṣẹ̀dá ẹ̀. À á lòwe yìí nígbà tí ẹnikẹ́ni bá ń fiṣẹ́ falẹ̀ tàbí fi nǹkan dágbà nítorí wípé wọ́n gbàgbọ́ wípé irú iṣẹ́ tàbí nǹkan bẹ́ẹ̀ kò nira láti ṣe. Lápẹẹrẹ, tí a bá rí ọmọ ilé ìwé tí ó yanrantí lẹ́nu ẹ̀kọ́, tí irú ọmọ bẹ́ẹ̀ wá ń wo ìdánwò lọ́nà, ṣùgbọ́n nítorí ìgboyà wípé òun gbárí, ó ń dènà pẹnu láti kàwé, a lè lo òwe yìí ní ìṣítí fún irú ọmọ bẹ́ẹ̀. A ó ní kò ṣòro lọmọ alágbẹ̀dẹ kì í fi lọ́kọ̀. Ìyẹn ni wípé ìmáa fìwé kíkà dágbà nítorí wípé ọpọlọ rẹ jí pépé ó lè mú ọ pàdánù àṣeyege níbi ìdánwò. Kò ṣòro lọmọ alágbẹ̀dẹ kì í fi lọ́kọ́. Ó tún di lẹ́ẹ̀mí o, òwe wa tuntun.